you, somebody, a man of substance, a man of timber and caliber. We have no sin. I'm going to invite our deputy governor, Dr. Vivian Abati. Jesu ni ara eja Jesu gbogbo omo imole ki haleluya gbogbo omo igbala ki haleluya ni oruko Olorun gbogbo yin ti e ki haleluya ni fi tara yin se teniyan awon omo inu asorire mo ki gbogbo eyin baba wa te wa nbi mo ki gbogbo eyin iya wa te wa nbi gbogbo ẹgba mo kí ọmọ yín ló ń kí o gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ogun state mo kí o ọmọ yín ló ń kí yín kéńtà ìgbọràn mẹ́wàá mo kí yín ìjẹmọ olókùúta mo kí yín ẹ̀yìn àná mi ní ayétòrò mo kí yín o ẹ̀yìn ìdílé ìyá bàbá mi nírẹ̀mọ mo kí yín o èmi ọmọ wálé máa kún èmi ọmọ ẹlẹ́dìyẹ ògògò máa ga ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn pdp pdp burújí burújí ó ṣe é ṣe kí ọ̀pọ̀lọpọ̀ wa ta wà ń bì ká ti máa gbọ́ wuyewuye àtẹnubọ́lẹ̀ wọ́n sọ pé báyìí ló ṣe rí awuyewuye oríṣiríṣi ẹ má mi kan ẹ má fòyà nígbà tó bá di ọjọ́ ìdìbò burújí kàṣámù ní kẹ́ ẹ dìbò fún pdp ní kẹ́ ẹ dìbò fún awuyewuye tí wọ́n bá ń ṣe tí wọ́n bá ti ń ṣe awuyewuye wọn ẹ sọ fún wọn pé elélùbọ wọn tó ń fojú di atẹ́gùn kí ló máa ṣe ó máa ṣe sàárà lásán ni téèyàn kan máa ń ṣe kọ́ńdúkọ́ńdú ẹ sọ fún ẹni náà pé ìdí bábá ni ọmọ ti bá oko torí kí oko ọmọ bá bẹ̀rẹ̀ sí ilé á fẹ́ bẹ̀rẹ̀ sí yájú sí bàbá ẹ̀ kò ní mọ̀ pé oko bàbá òun tó ti ń le tipẹ́ náà fi bí òun lọ́jọ́ ìbò eku ń lérí ológbò ń lérí ìpàdé di ọjọ́ ìbò ṣé ológbò lè máa lérí kéku náà máa bá lérí mo ń bèrè ni ṣé ó ṣe é ṣe ṣé tí kí ni òun tó bá jókòó fún bí ogún ọdún tó lóun gbé agbára ìjà òun pamọ́ ṣé ajá lọ́ba lòun fẹ́ bàjà ṣé ó ṣe é ṣe ẹ wá lọ sọ fún wọn pé burújí kàṣámù lọkọ ìyá wọn burújí burújí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́wọ́lẹ̀ lẹ́wọ́lẹ̀ musiliu sọ̀la ẹ wo àpọ̀rọ̀ kọ́ ọgbọ̀n ṣe rí àwọn ìwé tó wà lọ́wọ́ mi a ti ń sọ láti àárọ̀ kò ń ṣe pé a kàn wá sọ̀rọ̀ ń bí lásán o burújí kàṣámù wọ́n ní ètò fún aráàlú gbogbo ètò tó ní fún aráàlú wọ́n ti sọ sínú ìwé yìí fún àǹfààní àwọn tó ń sọ òyìnbó mo ti ń sọ yorùbá látẹ̀kan ẹ jẹ́ kí n sọ díẹ̀ ní òyìnbó
ṣùgbọ́n gbogbo wa ìwé òyìnbó la fi kọ́ gbogbo nǹkan tí burújí kàṣámù fẹ́ ṣe fún aráàlú wọ́n fẹ́ kí ìlú kó túbọ̀ lọ síwájú ni àwa ò bá ti jà wa o a bá ti ọ̀tẹ̀ wa o a bá ti túlétúlé wa o bí ìlọsíwájú bó ṣe máa wà fún gbogbo yín pátápátá ẹ ti mọ burújí kàṣámù tẹ́lẹ̀ pé aláàánú mẹ̀kúnnù ni ìjọba mẹ̀kúnnù ni burújí kàṣámù fẹ́ràn tó yẹ pé gbogbo ọmọ yín á ṣoríire ẹ̀yin náà ìrọ̀rùn á wà fún yín ètò nípa ìlera ètò nípa nǹkan ọ̀gbìn ètò nípa àwọn tó ń ta ọjà àwọn olóyìnbó ń pè ní small and medium scale enterprises tó yẹ pé gbogbo yín ni burújí kàṣámù àti ìjọba ogun state náà máa ràn lọ́wọ́ nínú ìwé yìí tẹ́wọ́ yìí lẹ́wọ́lẹ̀ musiliu gbẹ̀ńlẹ̀lẹ̀ musiliu ṣọlá please hold on tẹ́ ẹ bá wọnú ìwé yìí gbogbo ẹ̀yin obìnrin ni aṣíwájú wa náà ti ṣe ètò fún àti ọmọdé àti àgbà tí ìlú máa fi dẹ̀rọ̀ tí ìlú máa fi ní ìlọsíwájú ìgbà ọ̀tún ti dé fún gbogbo ẹ̀yin ará ìpínlẹ̀ ogun ṣé ẹ fẹ́ ìgbà ọ̀tún abẹ́ẹ̀ fẹ́ mi ò gbọ́ yín dáadáa ṣé ẹ fẹ́ ìgbà ọ̀tún abẹ́ẹ̀ fẹ́ burújí I want to thank all of you those of you listening to us at home across Nigeria I will just quickly in 1 minute summarize all that I have said burújí kàṣámù has prepared this document this policy document is titled taking ogun state to greater heights ogun state is great already but it can be greater ogun state has made a lot of progress but it can be great it can make more progress this is the state of Obafemi Awolowo this is the state of MKO Abiola this is the state of Taishola Ari this is the state of the Odutolas this is the state of Wole Soyinka this is the state I can go on and on great people this state deserves the best and with your cooperation with your support with your vote burújí kàṣámù will take this state to greater heights thank you vote PDP vote burújí burújí kàṣámù burújí thank you very much. PDP mo ń kí gbogbo àwọn olóríire tó wà ń bí gbogbo ọ̀rọ̀ láti sọ èyí tó wá kù ní kí á pé ẹni tí aráyé ń fẹ́ olólùfẹ́ mẹ̀kúnnù òṣòwò káàkiri gbogbo west africa and around the world ọmọ ọba ìjẹ̀bú gbó olóríire ọmọ òun la máa pè kó wá bá wa sọ̀rọ̀ pẹ̀lú ìdùnnú ni màá bẹ̀ mi pé sẹ̀rẹ̀tọ̀ burújí kàṣámù pé kó wá bá wa sọ̀rọ̀ kó dẹ̀ tẹ́lígbá iṣẹ́ ta fẹ́ gbé mu ọlọ́run á mú mi o.